kẹsẹ lọjọ tó dọrùn ogọbẹ lójú àbí amọ ọjọ tí mama rẹ tó bí ọwọ ní ayé o síbi ẹtùwọ ọmọ ṣàlẹwẹ o àìjẹ adé mo rẹni kejì o olúwa rántí mi àṣàkùn àjọkẹ adé ọmọ olúwa jẹ mi sọlá ara fàtú aya ti àmíyù ga níyù ogún ọjọ́ bí o mọ̀ kó oríire dáadáa mo ní pé zainab àríkẹ́ adé mama hussein olóró mi ń sẹ́ lónìí ó ní mọ̀ kí ọ̀rẹ́ lé bàbá tó bí ọlọ́mọ ni ó ní wípé o ìyá bàbá rẹ ìyún ni síkírá mọ̀mọ́ mi síkírá ayaga ní ìyù ni ó lóun ránṣẹ́ sọ ó kí ọlọ́jọ́ bí rọjò ní ọjọ́ rẹ mo ní bàbá rẹ ìyún ga ní ìyù alábí ó kí ọlọ́jọ́ ọmọ lóríire pẹ̀lẹ́ o wà pẹ́ láyé wà fẹ́rí gíjọ òbí káre mo ní pé zainab àríkẹ́ ní kì ọ̀rẹ́ lé bàbá tó bí ọlọ́mọ ìyẹn nílé jọ yíbo ti àmíyù ọmọ gàníyù ẹni tí gbogbo èèyàn mọ̀ sí jọ yíbo ó ní ìyálé bàbá tó bí ọlọ́mọ ẹ̀yin lọ́mọ lọ́rin àfẹ̀já pẹ̀lẹ́ o ọmọ wọn ní lọ́rin àfẹ̀já lé bàbá tó bí yín lọ́mọ pẹ̀lẹ́ ọmọ olóríire pẹ̀lẹ́ o ìlú tó tóbi tó léegun ẹ̀sìn sàlégún yín ìyẹn nílọrin àfẹ̀já ìlọrin àfẹ̀já àpọ́lọ́gúnjọ́ àjìkàkàkà lójú ogun ìlú tó tóbi tí ó léegun mọ lẹ́sìn léegun yín lé bàbá tó bí yín lọ́mọ ogun ò jàjàjà kọjá wọn nílọrin àfẹ̀já yóò torí pé àpọ́lọ́gúnjọ́ ni yóò máa tẹ́ tí mo kíkẹ́ yín lọ́mọ àfẹ̀já o àfẹ̀já olódòpọ̀ kẹ́ríkẹ́rí lójú ogun owó kẹ́bẹ̀rẹ́ bí ìjà mo ní wàrà fánáwù mọ̀gánà àlìyà mo kí ọlọ́ni o ọmọ olóríire zainab ní ìrọ̀lẹ́ mọ̀mọ́ rẹ ìyẹn nílò olúwa gbé mi sọ́nà o ara fàtú o ọmọ wọn lábẹ́ òkúta ni ọ́n lè mọ̀mọ́ tó bí ọlọ́mọ kẹ́rẹ́ ẹ̀yin lẹ́gbẹ́ alágẹ́ ọmọ rò ní ipa ọmọ wọmúwọmù lòrò òkè ọmọ nàmùnàmù lòrò ọjà ẹ̀yin lọmọ bọ̀rọ̀ mi ò pagi bí o pa kò pẹ́ bó ti fi pa kòrò bí ó ti mọ́ ìpàdé bàbá tó bí ọlọ́mọ kẹ́rẹ́ ẹ̀yin lọmọ abẹ́ olúmọ o mọ lọ́ba márùn lólogbẹ̀ gbagbó alákẹ́ ọba ni oníbàárà ọba ni ọba ni gbàgúrà ọba ni bọ́lọ́dì òkú kó tó wá torí olówódò kó ọmọ sukú gbadé ọmọ fọ̀rọ̀ gbóyè kẹ́rẹ́ ẹ̀yin lọmọ onígbọ̀ sẹ́kẹ́tù tájẹjọ gbọdọ̀ wọ̀ àjèjì tó wọnú rẹ̀ irú wọn ní jẹni ọbọra èèyàn kò mẹ́kú wọlé àzàbà ìbá ló mẹ́kú wọlé rẹ̀ mọ́ ẹ̀yin lọmọ abẹ́ olúmọ ọmọ ṣẹ́ tí mo mi kíkẹ́ gbogbo ẹgbẹ́ alákẹ́ mo ní pé wà pẹ́ láyé wà gbogbogbò wà fẹ́rí kíjọ mi ò ní sórí burúkú ipa yóò ní ká ẹ torí pé ayé kì í kọjọ́ ipa ayé kì í kóòrù ipa yóò ní ká ẹ ò ní fojúsùnkún àwọn òbí rẹ àwọn náà ní fojúsùnkún ẹ ní gbogbo ọ̀nà ọmọ wọn ní ìlọrin àfọ̀njá o ìlọrin àfọ̀njá o lọrin àfọ̀njá ẹnu dojú yọ ẹyin lọmọ ẹni dùjú yọ ooo pẹlẹ ooo ẹni dùjú oyin ẹni dùjú yọ nílọrin àfọ̀njá ìlú tó tóbi tí ò léegun kò lóòsà tí wọn bọ ọ ṣẹbi ooo ẹsìn léegun yín lù ìlọrin àfọ̀njá ẹni dùjú yọ wà pẹ́ o wà gbogbogbò wà fánáwù mọ̀gánà àlìyà rọ́bì sídìní ìlímọ̀ mo ní mo ṣe ń dàgbà wà mọ̀ dàgbà nínú ọgbọ́n wà mọ̀ dàgbà nínú wọn wà mọ̀ dàgbà nínú oyè ipa yóò níka ọmọ olóríire mo ní pé zainab àríkẹ́ adé àríkẹ́ o mama hussein òun lórí ẹ̀mí ọlọ́wálé ajípolówó jésù tẹ́tọ̀ ọ̀rọ̀ bá bọ̀ rẹ̀ bá pèdé akùnyò bá bá àwọn gbólóhùn ogún ọjọ́ bí o mọ̀ kó oríire gbọdọ̀ ọdún kan ní asọ́nbọ́nù lọ́wọ́ asọ́nbọ́nù asọ́nbọ́nù lọ́wọ́ asọ́nbọ́nù asigbadégbà lọ́wọ́ asigbadégbà happy birthday ọjọ́ léwọ́ lẹ́dẹ̀wẹ́ mo ní lọ́yìn ọjọ́ rẹ̀ ni wọ́n rẹ̀ lé rẹ̀ oní ọjọ́ kẹrin
osu kẹsàn-án lọ́jọ́ tó jọ̀rùn ó gbẹ́bẹ́ lọ́jọ́.